Bàbá o, lọ́lá jùlọ. Kárólì ẹ̀yin ọ̀dọ́ ìlú. Àwa ni bàbá. Ẹ ṣé o, yóò dáa fún yín o. Ẹ ṣé gan o. Ẹ tẹ̀lé ìpẹ́ bàbá ń kíyà àti bàbá o. Ẹ ṣé o. Bàbá nǹkan dàgbà. Ìyá ẹ wá ní ẹ wá mo ní mo ti fẹ́ rí ti tó bí ijọ́ mélòó kan ìyàwó ẹ mo ti ń wò pé bóyá wọ́n pàdé yín lọ́jà alẹ́ àbí ọjà àrọ̀lẹ́ àbọ́jà ọ̀run torí mo ti ń wá ẹ̀ tipẹ́ wọ́n ní kábèrè náà ni torí pé mo rí pé arówó sáfẹ́ ìlú wa yìí èèyàn pàtàkì ni ọlọ́rọ̀ ni bọ̀rọ̀kìnní ni olójú àánú ẹ̀dá ni mo sì mọ̀ pé aṣọ tó kàn sí igun là ń pè ń jẹ́pẹ̀ ẹ̀yin tẹ́ ẹ jábúrò rẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ lè bá ń jíṣẹ́ fún wa dáadáa Àbíkẹ́ ọmọ wọn ó wù mí kí n fi ṣàyà lọ́ọ̀dẹ̀ mi òdòdó abẹ mi tí ń gbé àgbàlá arówó sáfẹ́ ó wù mí kí n já tàbí kí n gbé lódìdí gà kí n máa gbé lọ sọ́ọ̀dẹ̀ mi kájọ máa kọ́ ọmọ lò papọ̀. Ẹ dákun gángan jẹ ni. Ta ló sọ̀rọ̀ ní ìsìn? Èmi ṣe bàbá sọ àlárí bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́dọ̀ yánmayànmọ́ iye tó fi àwọn olóńsọ gbogbo yìí fi. Pàlàpàlà ìlú àpàlà níwọ náà fẹ́ yàwó níwọ ẹlẹ́wù òdì ojú mi mọ̀ rówó ọ̀hún ọmọ o ní Àbíkẹ́ tó ṣe wípé ọ̀hún tó lówó bíi bàbá rẹ̀ gan ọ̀ǹdẹ̀ náà kò sì ń sakọ̀ lọ́wọ́ ìwọ wa ń sọ̀rọ̀ níwọ ń folé yín eléyìí lálágbọ̀n ó ń tọmọnà lábíyá orí ẹ burú ni ìwọ náà ló wá ń sẹnu pàtàkì ìrìn ẹlẹ́jà rán ọjà mélòó gan ní bẹ́ẹ̀ lù yín gan tó ń pariwo ọjà rán ọjà kìíní èmi ló ń sọ kiri ni ó ń folé yín. tó bá sọ̀rọ̀ mí lẹ́yìn tó sọ ohun ilé ọ̀gá jù ọ̀nà Àbíkẹ́ lọ fẹ́ ìwọ náà jà. ẹ wá wo bẹ́ẹ̀ bá wálẹ̀ wá gbà kí n fẹ́ lẹ́rọ̀ pẹ̀tẹ̀ wọ́n fẹ́ ní líle ẹ mà pé iná gorí ilé fẹ́jú àlágbórí àsùnwọlẹ̀ èyí tí bá ipò lẹ́yìn sí ìbàjẹ́ ìfẹ́ lẹ́yìn ẹ̀wọ̀n èkó sí ẹ rí rẹ̀ wò ẹlẹ́ẹ̀fẹ́ yẹ gidi ẹ rí mi wò bí rẹ̀. wàláyé ẹ̀kan ń bẹ lára ọmọkùnrin bó ṣe rí ìrí mi o tí ń wo lọ́wọ́ ó ń wo lò sí ara ẹ̀ ó ń rádaràda ìwọ náà nà ẹ̀kú bó ṣe rí. Akájí sọ tó gbé iṣẹ́ rẹ tó gbé débi abẹ́fẹ́ sóòrè dásì kan ti ń bẹ́ẹ̀ lẹ́ni. Kí la wá fẹ́ dá sí fún gbogbo wa lámọ̀ yìí pé Àkànjí yọ̀ lẹ̀ mo sì ti sọ délẹ̀ àlàbà ni ó fòkú ọ̀lẹ́run o tá a bá ti fẹ́ wá so kóńjó mi á pín ni tá a bá tó fẹ́ pín owó gan gbàdá lọ́mọ̀ pé yóò jura wọn lọ àfi kọ́ máa tẹ̀wọ̀ orí búkà kí jámọ́ sí sẹ́ńtì. tó wá jẹ́ wípé tó bá di gba ọ̀pá fẹ́ pín owó ní ìsìn ìwọ lọ́ọ́ mọ̀ sí kankan ìwọ lọ́ọ́ sàwájú. Ẹ dákun ṣé òun gbìyànjú ni. Ẹ wà lásán ni kọ́ máa dàbí ọ̀gbìn. Àkànjí. Ẹ̀gbọ́n mi sẹ́ pè ń pa ni. Àkànjí. Ẹ̀mí ló mọ̀ pé àwọn ọ̀rẹ́ rẹ fẹjọ́ rẹ sùn. Náà ni mo ṣe o. Wọ́n náà ń ṣe ìmẹ́lẹ́ pọ̀ o. Wọ́n náà lẹ́ẹ̀rẹ́ pọ̀ o. Àkànjí kí ni máa ń ṣe ọgàn náà? Wọ́n ní tẹ́ ẹ bá ti gbaṣẹ́ oko. Wọ́n ní òun máa ṣèmẹ́lẹ́ ni. Àmọ́ tó bá débi owó ojú rẹ̀ ó kà ókè báyìí ní gangan. Èmi ló ń ṣe ọgàn Àkànjí. Yàtọ̀ sí un. Àkànjí. Ó ti yí o láya lọ́ọ̀dẹ̀ Àkànjí. Àgbà ló ń dà ó kéré sí i. Ó ti yẹ ká aya ti wà lọ́ọ̀dẹ̀, ó ti yẹ kí n ti máa gbóhùn ọmọ lọ́ọ̀dẹ̀ Àkànjí. Èmi ló dé. Èmi ti rẹ́ni tí ń fẹ́. Ó ti rẹ́ tó fẹ́.
mo ti rẹ́ dínkù. Àkànjí kejì. Ẹ̀gbọ́n mi o. Àbíkẹ́ ló mọ̀ rẹ̀ láti fẹ́. Àbíkẹ́ ló. Ọmọ ọlọ́lá ti bẹ̀rẹ̀ àbí wà ní ọmọ orúkọ. Ẹ̀yin kò mọ orí tọ́da. Ọ̀ ń tọ́ra rẹ̀. Ọ̀ tàbí. Ọ̀ fọmọ olówó ọmọ bọ̀rọ̀ fún. Ìwọ àgbẹ̀ lásán. Ó má tọ́ra rẹ̀. Kó wọ́n ọmọ kan lábà wá kó o fẹ́. Kí ni máa ń ṣe ọgàn náà? Àkànjí. Ẹ̀gbọ́n mi, ẹ má jẹ́ láì bí mi. Wọ́n wí bẹ́ẹ̀ mo sì bá bẹ́ẹ̀. Pé kí ni? Ọ̀rẹ́ yín fẹ́ jọba. Ẹ takò. Bí àbúrò yín náà bá fẹ́ sórí rẹ̀ mú mọ̀ pé ẹ takò náà ni. Ọ̀rẹ́ ti yé mi. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Tó bá bínú lójú. Àbíkẹ́ o. Ọmọ bọ̀rọ̀ kìíní. Ṣé Àbíkẹ́ sọ̀rọ̀? Lẹ́kọ̀ọ́ rẹ̀ mi ni. Sọ̀bì. Olóńgbò mi ti ń ṣọdẹ èkúté ó ti pẹ́. Ó ti pẹ́ tí mo ti ń wá bí èmi àti ọ̀sìnjọ́ ló ń rọ́pọ̀ tí wàá mọ̀ wo ojú òní ara rẹ̀ wà lóde kó mọ̀ pé o. Mo fẹ́ kí èmi àti ẹ̀ máa dáná ọ̀fẹ́ papọ̀ ní kí kájọ wà kájọ púpọ̀. Kí náà pé ọkọ rẹ náà ọkọ tí bàbá àti ìyá sọ. Abẹ́fẹ́ ni wọ́n máa bèmí náà fẹ́ ni. Wọ́n máa bèmí náà. Àtọ́ ń bí ọ̀fẹ́ kò ní yí ẹ̀. Àbí ta ni ó àgbà mi? Ẹ dákun ta ni ó bàbí ọ̀rẹ́ mi àbírú wà láwọ̀ ilé ìtòlú Ọlọ́run. Ìwọ náà wo tó kó sí. Àwítán náà ẹ̀sìn ọ̀gẹ̀bà mi ní ọba ń sẹ́kùn iwájú. Ọwọ́ akéyín ẹnu. Èyí wọn á pọ̀ sí bọ́gbọ̀n náà pé eyín tọ̀dọ̀ tiẹ̀ yóò tọ̀gbọ́n ọgbọ̀n lẹ́ẹ̀mẹ́fà. Kí ló dé sí wọn wá bọ̀ dàbírú wà láyé èmi Àbíkẹ́ sóòrí mi ni kí n wá fẹ́rù ẹ̀ irú ẹ̀ ránran janjan dáradára rédèrèdè. Ọ̀dà ìyẹn sọ̀rọ̀ sí ọ lónìí ní ọjọ́ kíjọ́ wòmí dáadáa Abẹ́fẹ́ Àbíkẹ́ náà ń fẹ́ ká àwọn tó ń bí ọ̀fẹ́ kò ní yíyan o wo bí dáadáa wòmí dáadáa ńjọ́ tí ọba tán lórílẹ̀ àtọ́ba tán dá ń dúró mo lè pè kí lè wó pọ́njọ́ náà mo lè kéjò kó bá ń sọ pọ́njọ́ náà wọn ra dára dán èdè tó wà níṣẹ́ eré wa bí kan kú sí kan jókòó ẹ̀ fẹ́rẹ́dẹ̀ kẹ́ẹ́dẹ̀ fòkú ẹ̀ jẹ. Àbíkẹ́. Àní kí ọ. Kí wàá làwọn á jù. Ìfọlájì yẹn ni o torí gbọ́jà mọ́ ọlọ́wọ́ àtọ́lọ́rọ̀ ni o. Béèyàn bá pa wíìlìsì, wọ́n ó di olúwa rẹ̀ mọ́lẹ̀ ni. Bí ẹ bá ṣe èyí ò ní. Adoni kọ́ Adoni ni wọ́n ní ìbàdí tó kò dànù. ẹ mọ̀ gbani ẹ̀ lajà tó kò rí bàdí ṣé akéré ni abadasi inú tí ẹ dé yóò ṣe pé ọ̀rọ̀ pàtàkì kan tó àti ìyànjẹ pàtó ẹ ní pé àti fojú sọ àti pẹ̀lú sọ àti bára sọ fún àgbẹ̀ ó kù bí ìdí àti ìjọba ní ìjọ ẹ̀yà àwọn ẹ̀jẹ̀ ní. Ó sì wù mí adodo abẹ̀mí tí ń bẹ lágbàlá bàbá rẹ̀ kí wù mí kí n gbé lóde dèdè máa gbé lọ sọ́ọ̀dẹ̀ mi. Ayé pàtí wù kó wù mí kí n máa ṣe máa fẹ́ káwọn ilẹ̀ bọ́ọ̀kù lọ lù lóhùn. Ẹ̀yin Sanya Àbíkẹ́ náà ń pè ọ́. Mo rí ọba wí. Ọ̀yọ́ ọmọdénu nǹkan kọ mí. Dákun ṣèwọ nìkan nínú abúlé wa yìí. Sàn fi sí ọ ni torí òye mi. Ìwọ ni lánàá, ìwọ ni lónìí. Bí ẹkún àkọ́kọ́ jẹ. Ṣé bí wọ̀nyí náà lọ dẹnu ọ̀fẹ́ kọ ọ̀rẹ́ mi tó lọ fẹ́fẹ́? O tó wọ́dọ̀ tèmi náà tún fẹ́ dẹnu ọ̀fẹ́ pé èmi náà tún lọ fẹ́ fèmi náà. Ìrì ọba wí ọkọ̀ yọ ọmọdénu ọ̀fẹ́ kan ẹ̀pọ̀ fẹ́yìn ọba ti níṣẹ́. A máa rí bẹ́ẹ̀ nígbà tẹ́ ẹ̀ níṣẹ́. Ẹ̀yin ní lókè, ẹ̀yin ní nsàlẹ̀.
kò yọ ọmọ rí bẹ́ẹ̀ ìrì ọba wí o aṣọ yín bára mu lónìí ẹ wọ ìyọ bàbá bàtàn tẹ máa wọ ẹ wọ kí. ẹ yóò mọ̀ pé bọ́ ọ bá tó gbà kó bẹ̀ẹ́ bú mi ìbẹ̀rù obìnrin ní bọ́pọ̀ ìtọ́ bá jẹnu ẹ̀kọ́ ṣùgbọ́n yóò dáa pé múlò rẹ pé ìtajà ọlá tí ọba ń pọ̀ sí látọ̀dọ̀ bẹ́ẹ̀ rẹ yóò lè máa pọ̀ sọ́dọ̀ mi ọlá ò lè máa pọ̀lá ọlá ò lè máa wọ̀nú ọlá ọlá ò lè máa dóní ọlá. ọmọ kò bá mi nítorí pé mo ti ń bá ọ̀rẹ́ mi ọmọ olówó tí mo ti bá rìn lọ fi fẹ́ mo tó fi fẹ́ fẹ́ èmi náà àbí ó lè máa jẹ́ ní ó lè máa jẹ lọ́wọ́ àwa máa jẹ ọ̀rọ̀ arábìnrin ìjà mi lẹ́nu orírò ọ̀rẹ́ mi ọmọkùnrin dá a sí lára tó báyìí ó tún ń sọ tó tún ń sọ ọ jẹ́nu ẹ máa dùn kó o tètè sáré sí i. ẹ dákun n ò rí èèyàn bá wí ó yẹ kẹ́yìn náà lè dà sí nígbà jẹ́ pé rúùtù jùjọ ni ẹ̀jọ́ nífẹ̀ẹ́ ẹ̀jọ́ lábọ̀nù abúlé mi kó o wá ní èsì rí yín bá wí ebi ìyá bàbá bàbá kan tó ń wò ní wọ̀ lónìí ebi ó kó sẹ́yìn lọ́rùn ẹyẹ ìwọ wọn ti ẹ̀rà yí ẹjọ́. wá ìyàwó ìṣòwò ọ̀dọ́ ní ìjọba àbúrò bẹ́ẹ̀ ni tí wọ́n bẹ̀rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní ó ti pé ẹ̀rọ̀pọ̀ ìfẹ́ nítorí padà lọ wọ́pọ̀ tí ó padà máa tọ̀ yín là ti rojú lẹ̀ wà á máa wá mọ́jú rojú ọ̀nà lẹ́ẹ̀gbẹ́ lọ́gbọ̀ngbọ̀ bá wáyá ìjú àjùmọ̀ tó wá ju ìjú ẹ̀yìn nìkan wà á dẹ́ntì tí bá lọ dá. ẹ jẹ́ agbára ọmọ lọ jìnnà. èmi ni mo ránṣẹ́ pè ọ́ lórí àlá tí mò ń lá àlá náà dẹ́rù bà mí púpọ̀ mò ń lálàá pé mò ń wo àkísà lójú oorun n tó tún wá jẹ́ kàyééfì fún mi ń bẹ̀ ni pé tí n bá ti lálàá ọ̀hún tán ń wà tó rí ọmọ mi Àbíkẹ́ nítorí lójú náà àlá náà yìí dákun bá ń bí falẹ̀ rẹ̀. bàbá ohun tẹ́ ẹ̀ ń sọ yìí ẹ̀yin àgbà náà lẹ pé ó bá rú mi lójú níṣẹ́ làá bilẹ̀ léèrè bẹ́ẹ̀ sì ti ránṣẹ́ sí mi páà náà ni mo ṣe gbéra wá bàbá ẹ̀ wá mọ táàsì báyìí ẹ̀ kàwọ́ ẹ̀ kò lórí fa. bàbá àgbà yẹn gbà èyí náà tọ nípa olókun aṣọ ọ̀dàyọ̀ ẹlẹ́rìí pé atúrẹ́ni tí ò sunwọ̀n sí ọmọ ẹni rẹ ọmọ ẹni rẹ ifá tó bá ń bẹ lókun kọ rọ̀ wá ifá tó bá ń bẹ lọ́sà kọ rọ̀ wá ifá tó bá ń bẹ ní kòdòkòrà kò sáyé tètè wá kó rọ̀ wá ìbá pẹ́tọ́ ìbá pẹ̀tẹ́ ẹsẹ̀ ìbá tẹ́lẹsẹ̀ tó rí rẹ̀ tí ò wúrun ìbá bàbá ìbá tiwa ọjọ́ ìbọ̀ ti wọ̀ oòrùn iwájú ọpọ́n ògbọ́ ẹ̀yìn ọpọ́n ògbọ́ olùmúlọ̀tún ọlọ́kàn lósì àárín ọpọ́n ìta ọ̀run kẹ́ ẹ mọ́ fèrè pebi kẹ́ ẹ mọ́ fèrè pèrè kẹ́ ẹ mọ́ fòlò fọ̀hún alákìnbọmọlẹ́ òkọ́ mọ́ ní ìrọ̀ àwòfin bẹ́ẹ̀ ń ti kàró bólógìrì bá gàjà ojú àtólé ojú àtòkò ni gbogbo ọtí bá ń délé gídé pátá ilẹ̀ mi fi hàn. bàbá ifá ìbalẹ̀ ifá ìfọ̀hún ifá yìí ní dáńsá àwòlé alára ọ̀gàn alálẹ̀ àwòlé ajérò ó ní ẹnìkan ní í ṣe bẹ́ẹ̀ ní kú ilé àṣẹ bẹ́ẹ̀ àdàrò adíá fún olówó ó dáfá ẹbọ wọn pé ọmọ ṣe wọn ní kó má kọ gàgàrà wọn ní kó múyàn fún Ọ̀ṣun wọn ní kó mú òjúlùkẹ ẹyẹlé wọn ní kó múyàn fún odù àbẹ́ẹ̀kọ́ bàbá ṣe rí ọ̀rọ̀ tí fá ń sọ yìí bàbá ọ̀rọ̀ ilé pọ̀ kódà ó ta kókó pọ̀ bí n bá sì délé kí n tún ṣètọ̀sẹ̀ mi lọ síwájú sí i bàbá ifá yìí kò ní ṣètú dáadáa ṣùgbọ́n ifá tá a dá tí ò lẹ́bọ òun ní bàgbànújẹ́ o èyí tá a dá tí ò létùtù òun ní sàgbà ní síbáṣìgbò ẹ wò bàbá èyí lẹ́bọ bẹ́ẹ̀ ni ó létùtù ẹ kàn fún mi ní àwọn àsìkò díẹ̀ àbẹ́gbọ́ tí mo wá ń wò nínú odùfá yìí tó tún ṣe mí kàyéfì
bàbá n ò dáwọ́ bábà rí kí n má lè sọ nǹkan tó sọ àdìtú ńlá òun ni mo ka ọ̀rọ̀ ìkún. àdìtú ńlá. bẹ́ẹ̀ ni torí kí tá a bá ra rú lọ́jà níṣẹ́ làá tu tá a bá ra ayọ̀ lọ́jà níṣẹ́ làá tu èyí fẹ́ ta kókó díẹ̀ àdìtú ńlá ni. bàbá rẹ ti ń ṣe é kò hùn ìwọ náà ti tẹ́wọ́ gbà báyìí kò sì ní mú. dákun. Babake, tí bó ṣe kí mi kọjá mi. So wá tẹ̀ rí tí kíkí ń já pátì ibì kan. Mo fojú sọ, mo fara sọ. Gbogbo nǹkan mo ti fi sọ fún ọ, ó ò tiẹ̀ wọ̀dọ̀ mi rárá. Àlàmú, kí n lè fi ọ. Tó mọ̀ pé ogun mẹ́ta ní ìjẹun. Àárọ̀ rẹ rọ, ọ̀sán rẹ sàn, alẹ́ rẹ tún wá alẹ̀. Ìwà alágbàro lásán lásán. Sọ ọ̀rọ̀ ọmọ ni. Ọmọ tán kò kú bí kankan mọ́. Wọ́n bá lọ́mọ tán. Sórí èmi ti láde ń fún sẹ̀dá tèmi. Pé tí n bá ti fi ọmọ ọba, kí n sì fọmọ ìjòyè. Tí n bá ti wá rí kankan fẹ́ nú àmì méjèèjì, kí n sì fọmọ balógun. Ìwọ sì rèé òmógún jà. Wọn ìjọba ń dìlé yín. Débi pé wọ́n jòyè ń dìlé yín. Fún ìdí èyí, kí n lè fi ọ. Ire o. Làbákẹ́! Làbákẹ́! Adífálà jí ó yé mi pé lórí ọ̀rọ̀ àlá tí mò ń lá ipò léwu o pé tá a bá fẹ́ kí ọlá ìró tán mo ní n tá a ṣe sí i. Kí ló láṣẹ sí i? Kò tí ì sọ o ṣùgbọ́n ọwọ́ mi báyìí ló ló kù sí. Tó gbọ́ mi bí wọ́n tún padà lọ ọbẹ̀ lọ́jọ́rọ̀ torí pé kí n ọ̀rọ̀ sì tó kù tá a sọ. Ẹlẹ́dàá mi kọ̀, orí mi kọ̀, Elédùmarè kọ̀, odidi bọ̀rọ̀kìnní ìlú, ọlọ́làlù, kó wá di ẹni yẹpẹrẹ, kó wá di ẹni lẹ́lẹ̀. Ẹlẹ́dàá mi kọ̀, kẹ́ ẹ yá tètè lọ lọ́jọ́rọ̀, kẹ́ ẹ lọ bá Adífálà ní tó bá láṣẹ sí i. Ká tètè ṣe kíákíá ni o, torí ojú ò gbọdọ̀ tì wá nínú ìlú yìí o. Ẹni tó ti rí iná tó ti rí jẹ, kó wá dẹni tó ń tọrọ jẹ. Kò lè rí bẹ́ẹ̀ o, kẹ́ ẹ tètè yá lọ ní o. Wọ́n padà lọ tó bá dọjọ́rọ̀. Mo fẹ́ rẹ̀ jù. Odidi bọ̀rọ̀kìnní ìlú, bọ́lọ́láàlù, kó wá padà dẹni tí ń tọrọ jẹ. Irọ́ ni Ẹlẹ́dàá mi kọ̀, Ẹlẹ́dàá mi kọ̀, Elédùmarè kọ̀, Olódùmarè jọ o, irọ́ ni ìtẹ̀lẹ̀ jẹ́ Iye tá a bá fún bàbá ẹni ló yẹ ká fọmọ ẹni náà káró lé o. Àlàmú rọra, ọ̀rẹ́ mi ọ̀rá láàmú ni. Mo rí ọ̀rẹ́ mi, ò rí pálàmú, ò rí pé ó dáa lọ́mọkùnrin. Mo kúkú rí ọ̀rẹ́ mi, ó tiẹ̀ dàgbà pé ó ti ń fẹ́ràn Àlàmú jàre. Ìwọ odidi ọmọ olówó ìlú, ìwọ odidi ọmọ ọlọ́lá ìlú, ìwọ odidi ọmọ bọ̀rọ̀kìnní ìlú. Àti pé dákun náà o, èmi lórí lára eléyìí tó fẹ́ o. Torí ọ̀rọ̀ rẹ ò tiẹ̀ wá fẹ́ yé mi. Ládùúrú àwọn ọ̀dọ́ tí ń bẹ ń lù wá yìí, ọ̀wà rí nǹkan kan, ọ̀rẹ́ nìkan kan tó lè náwó mú nínú ohun àfẹ́lẹ́ yìí. Eléyìí àgbẹ̀ lásán yìí òkú ọ̀lẹ yìí. Ìwà ló wá wù ọ́. Ọ̀rẹ́ mi,
ojú ọ̀tẹ̀ ló fi ń wà lámú ni. Èmi Lámú ò- dá lọ́kùnrin. Èmi ò fojú ọ̀tẹ̀ wò ó. Ṣùgbọ́n eyé ìtọ̀ ọ̀nà wọ́ sí kò ní í ṣeé ṣe. Dákun ọ̀rẹ́ mi dákun jẹ́ àlọ́ kó wo èèyàn rẹ̀ nú abúlé wa ìkó rẹ̀ mú. Sájà ló ti tó mẹ́nu kó ń bẹ̀ báwọn. Mẹ́nu kó ń bẹ̀. Òkùnkùn ní jáwí. ọ̀rẹ́ mi àbẹ̀ èmi ní adémú náà já wọlé ọlọ́wọ̀ èmi ní ọdẹ. Àkànjí ìyẹn wọlé sórí ibi tá a wà yìí ìyẹ̀wò tá a wà yìí náà ó ti dà sórí tó mọ̀ sọ wípé ògiri létí irọ́ ni èèyàn ní bẹ́ẹ̀ tó ọ̀rọ̀ ni. ọ̀rọ̀ kan wà ń gbé mi lọ́kàn ló jẹ́ kí n wá bá ọ mo ti wá wípé ta lẹni tí mo lè sọ̀rọ̀ yìí fún tó lè ràn mí lọ́wọ́ mo rí pé ọ̀rẹ́ mi Àkànjí ni. sáwo ọ̀rọ̀ Àbíkẹ́ ni. àbíkẹ́ wo mẹ́wọ́ ọmọ ọlọ́lá jùlọ. ọmọ ọlọ́lá jùlọ gan-an ni. èmi lọ sí o. ṣé ẹ mọ̀ parọ́ fún ọ. ọ̀rọ̀ Àbíkẹ́ ń gbé mi lọ́kàn gan o wo ìfẹ́ lè sún dòdò ẹ̀ ìfẹ́ ọmọ ń kó mi lọ́kàn pọ̀ ní tó wá wù mí nísìn ni pé bí n ṣe rí Àbíkẹ́ bá sọ̀rọ̀ mo sì mọ̀ yí pé ó wà náà àwọn tó lè ràn mí lọ́wọ́. gbé gbogbo ní lọ́jọ́ irú ọ̀kàtìkàtì wo ló ń bá ń sọ náà. kí ló ṣe táǹjà tẹ́lẹ̀ ni táǹjà tì ní Àkànjí ọmọ gbà mí lójú kí n gbọ́ lẹ́rùn. mo náà panu rẹ mọ́ ọmọ wo lọ lọ́wọ́. Àbíkẹ́ sàkírẹ́ náà ń ṣe bí ọ̀rá nù. ọmọ tèmi ti ní lọ́kàn tèmi pé mi bọ̀ ní òfẹ́ ọ̀nà ó tún ọba sọ̀rọ̀ rẹ̀ bí. àwọn bàbá wa máa ń pè kan wọ́n ní ká sàjá mọ́lẹ̀ ká sẹkùn mọ́lẹ̀ káwọ́ mú rẹ̀ kùn ká fi lájáwọ́ ọ̀rọ̀ yóò nílé wọ̀ ọ̀dà pé ọ̀ọ́ni. bàbá a ti wúkọ́ a sì ti rí tu oògùn bàjẹ́ bẹ́ẹ̀ ni oògùn bá ti jẹ́ bàbá ohun tá a rò pé ó ṣókùnkùn àbẹ́gbọ́ Olódùmarè àti àwọn onílẹ̀ wọ́n ti jó rí pèrègèdè wájú mi àbẹ́gbọ́ lórí ohun tí a dá fásí lọ mo ti ṣètọ̀sẹ̀ lórí ẹ̀ wọ́n sì ti jó yé mi bàbá ṣé ẹ rí ọmọ yín Àbíkẹ́ ìkórìtà kan bẹ fún ṣé ẹ rí ìkórìtà yìí bí ó bá ní ọkọ ẹni tó bá jẹ́ràwọ̀ tiẹ̀ òun ló gbọ́dọ̀ fi sọ́kọ bẹ́ẹ̀ ni àbẹ́gbọ́ nítorí pé ìràwọ̀ náà ni bàbá ọmọ yìí ìràwọ̀ tó bá ràwọ̀ ẹ̀ mú tó lè fẹ́ bí ò bá ti fá fẹ́fẹ́ kó fẹ́ ti náà ni o bí ò bá fẹ́ tàwọn méjèèjì tó bá lọ rí ṣe ìgbìyànjú láti lọ rí fẹ́ràwọ̀ omi tàbí tilẹ̀ bàbá ohun burúkú ò mọ̀wó ló ń burúkú ohun burúkú ó sì mọ̀wó ló ń burúkú ohun tẹ́ ẹ yí lójú ràn yín yóò wà le jù bẹ́ẹ̀ lọ bàbá ẹ má ṣe wọn ẹ má ṣe wọn ẹ mọ̀ wípé ẹ gbójúlé mi ètò gbójúlé Olódùmarè bẹ́ẹ̀ ni ẹ sì fọkàn tán fá nítorí pé ẹ fọkàn tán ifá tẹ́ ẹ sì máa ṣe èméjì kiri tẹ́ ẹ mọ káàkiri tó jẹ́ kémi lẹ́yìn láàyò òun lé kémi náà dúró tì yín bàbá àtúnṣe ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àtúnṣe tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rèé á pe gbogbo àwọn ọ̀dọ́ ìlú jọ bá a bá wá pè wọ́n jọ sílẹ̀ tán bàbá gẹ́gẹ́ bí orúkọ yín Àròwòsàfẹ́ ẹ wò mí á tọ́jú àwọn nǹkan kúdúkúdú fún wọn ṣé ẹ wá rí láàrin èmi àtẹlẹ́dùmarè ìdánwò kékeré kan bẹ tí wọ́n gbé fáwọn ọ̀dọ́ yìí èyí tó bá ti gba ìkóríta ìbéèrè náà bàbá ṣe mọ́tàn yìí òun ni ìràwọ̀ rẹ̀ bá tọmọ yín mu òun ni ó sì fi sadé orí rẹ̀ yóò àmọ́ tù yóò mọ́ bà fún yín bàbá ẹ ní dẹni àná bó ti rí nù. inú ránṣẹ́ sí olórí ọ̀dọ́ ìlú yóò bá ń pe gbogbo àwọn ọ̀dọ́kùnrin jọ pátápátá ìdánwò yìí á wàá sí fún ọ ní gbàgede yìí. ajẹ́pẹ́ ti tọ́ fáànù ẹ̀ka bá ti ta àátọ̀ ní kí wọ́n bá dẹrun nídìí àdúpẹ́ fọlọ́dùmarè irú ẹbọ ní gbé ní ẹ̀rú kí gbéyàn ẹ̀bọ kékeré á mọ̀ gbalẹ̀ ìkúlà irú ẹbọ ìyá fẹ́ rú ẹjọ́ gbé wá o ìṣòro ọ̀run ẹbọ àmúrò náà ṣe.
kó o jíṣẹ́ mi bí n bá ṣe rán ọ ní o tó gbọ́ bá ń lọ sí ọ̀dọ̀ olórí ọ̀dọ́ kó o sọ fún un kó bá ń ránṣẹ́ sí gbogbo àwọn ọ̀dọ́ lọ́kùnrin kan wà nínú ìlú yìí àti gbogbo agbègbè pátápátá bí mo fẹ́ rí gbogbo wọn ní àgbàlá mi lọ́la jẹ́sẹ̀ mi bí n bá ṣe rán ọ ní o bí mo ṣe rán ọ ní o jẹ́ o. mo dúpẹ́ lọ́wọ́ rẹ ọ̀rẹ́ mi o ó ti bá mi ṣe irú eré tó bá mi ṣe ó ti pẹ́ tó fi farabalẹ̀ tó báyìí lọ́dọ̀ mi tó kánjú bó ṣe máa ń kánjú inú mi dùn ọ̀rẹ́ mi. ṣé ṣe ìránṣẹ́ bàbá wa rówó sáfẹ́rì. àwọn náà ni. bàbá olówó pọ̀rọ̀ kú lolúwa yìí. alówó bí ẹni tẹwó. kí bàbá mi kí bàbá ọpẹ́ mi bí wọ́n bá wà o sí ẹ̀wà ló sí o. wọ́n ní kẹ́ bá wọn sọ fún gbogbo ọ̀dọ́ ìlú pátápátá kí wọ́n yọjú sí àwọn ní àgbàlá àwọn ní òwúrọ̀ ọ̀la. ṣé kò jù bá ń lọ mo ti dáa a jẹ́ pé ọlọ́run ló gbé wọn náà lẹ́sẹ̀ wà ọ̀rẹ́ mi kan náà tán rè á wà lọ sọ fún gbogbo ọ̀dọ́ yòókù pé tó bá ti dòwúrọ̀ ọ̀la o bàbá ní ká wá rí hàn lágbàlá á sì kàn lágbàlá á sì wà à ń bọ̀ ẹ bá ń kí bàbá o ẹ pé mo ní ẹ bá ń kí hàn dáadáa pé á yọjú sí hàn àdúrà wọn gbà o. máa rọra o. ọ̀rẹ́ mi ìwọ náà ti gbọ́ yìí o tó bá ti dọ̀la ká ti jí dé àgbàlá bàbá ká lọ yanjú tó bá ní àyanjú. mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú pátápátá o. ẹ ṣé pé mo ránṣẹ́ pè yín ẹ sì jẹ mí. iṣẹ́ kékeré náà ni mo fẹ́ bẹ̀yìn ẹni tó bá sì ti jẹ iṣẹ́ náà tó bá ti yege owó ń bẹ tí ń fi ta ẹni náà lọ́rẹ. bẹ́ẹ̀ sì ni ọmọ mi Àbíkẹ́ ẹni tó bá ti jẹ́ṣẹ́ náà tó yege yóò fi ṣàyà. Adífá bá ń jẹ iṣẹ́ náà fún un. ẹ ṣeun gbogbo ẹ̀yin ọ̀dọ́ mo kí yín o yóò dáa fún yín o pàrọ̀pàrọ̀ kò ní fasọyà mọ́ yín lọ́rùn o ní bá wọn bùrìbùrì kẹ́ ẹ bá wọn mú sì jẹ o ní bá wọn bùrìbùrì kẹ́ ẹ bá wọn mú dààmú jẹ o ẹ wò mí wò gẹ́gẹ́ bí bàbá wa Arówósáfẹ́ ṣe sọ ẹ wò mí ó rèé o ìdánwò ráńpẹ́ ni lóòótọ́ ṣùgbọ́n ìdánwò yìí ẹ̀yin tó bá ti gba ìdánwò yìí òun ni ó fi Àbíkẹ́ ṣe aya ẹ wá gbọ́ mi gbogbo yẹn pátápátá lẹ́yọ kọ̀ọ̀kan ẹ lọ rè wá àgbè ẹ gbé àgbè rodò ẹ pọnmi sí omi ibẹ̀ ò gbúdọ̀ kún abẹ́ gbọ́ bẹ́ẹ̀ ni ò gbúdọ̀ dànù ẹ ti gbúdọ̀ gbé láàbọ̀ dọ̀dọ̀ wá àyè bẹ́ẹ̀ ni o ẹyin tó bá ti wá kùnà kò ní lè jẹ àǹfààní bàtàbàtà tí ń bẹ́ńdẹ̀ o ṣùgbọ́n ẹyin tó bá gbàdánwò náà ẹ wò mí wò àtowó àtọmọ láyọ̀ǹda fún tọ̀hún. bí ẹ̀gbọ́n yẹn fẹ́ fún yẹn gbó dídí sánú. àbí. gbogbo làwọn ìpínlẹ̀ yẹn bá lo odò tó bá pọn mí nínú àgbè tí ò bá ti kún àbọ̀ lágbè. ẹ bá rẹ ní sẹ́ ojú ọba kún lélẹ́yìí. ẹ dákun máa pa gbó dúdú sán. sí ọba ni ò ṣeé jẹ́ yìí olú ọba ni ò ṣeé kọlù yìí níbo ni ká wá ti gbé níbo ni ká gbé sí bò ní àṣẹ rìn yín. ẹ wo tó bá kálukú kó ṣe èmi ló ń tẹ sẹ́ẹ̀sì gbọ̀nbí tẹ̀ parí oko tá ń lọ èmi ló ń tẹ̀mí o. bí ẹ̀gbọ́n yẹn fún yẹn gbé dídí sáré lẹ́yìn ọ̀rẹ́ mi olówó ẹ̀ bàbá sọ̀rẹ́ mi. kílà dó sí i yá máa lọ. ẹ mọ̀ sí ìwọ fara rẹ balẹ̀ ojú ń kọ́ ni ẹ wo ifá kì í ṣèké bẹ́ẹ̀ ni ọ̀pẹ̀lẹ̀ kì í parọ́ ọ̀hún làwọn bá gbọ́n mi lè gbọ́n àtórí ẹni tí ò sun àti ọmọ ènìyàn tí dì mẹ́sìn náà ẹ̀yìn gbẹ́gbẹ́gbọ́n ọ̀hún là ní alágbàwé ẹ̀dá láàrin ènìyàn sí Olódùmarè ohun tó wí fún mi mo gbọ́ ṣé láwọn ọkùnrin tán lọ yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí ẹ má jẹ́ tàn yín nínú wọn ọ̀dọ́gba ẹja àfọkàn wa balẹ̀ ẹja ojú ṣẹlẹ̀
àti ṣeré yìí sí ọ̀rọ̀ yìí tójú sú mi o ká pọnmi ságbè kó bẹ mọ̀kú kó sì má dé dajì. Omi náà òkun náà ló ìdajì ní omi tí ó kàgbé ìdajì náà ní. Àmọ́ bọ́rọ̀ bá kòkè tó kanlẹ̀ ibì kan là gbé ká ń tàn àgbà lọ. Wọ́n ní ọ̀rẹ́ lajá òun ọ̀bọ. Ọ̀rọ̀ tí mo bọ̀ sọ bó ṣe jẹ́nu wọn. Dàbọ̀ àìmọ̀sí ilé ológìnní ilé mọ̀dílé èkúté àròwọ sáfẹ́fọ́ àṣẹnu yàngànyàngànyàngànyàngà pé ẹ wà lọ pẹ́ lédè. Ọmọ ẹni tí ń bọ̀ sọ ni. Àrùn sáfẹ́ ìlú wa yìí tó lówó jọba ìlú wa lọ. Kí ni gbẹ̀gbẹ̀. Dákun iṣẹ́ àwọn bá mi rẹ̀ ń ṣe o. Ṣé bàbá mi ti? Alágbẹ̀ ó àgbẹ̀ ní bàbá mi. Eléri ibú ni ọ́. Bó o bá ṣe lérí ibú ni ẹni tó ń sọ̀rọ̀ sí tí ń bá ní parọ́ ọjọ́ bàálù wa ẹ̀ lọ. Dákun àwọn babaláwo máa ń lo nǹkan inú gbogbo ẹrù babaláwo kìlọ̀mọ̀ tó kéré jù ọ̀pẹ̀lẹ̀ ni ọ̀rí ọ ní ọ̀rí bí ìṣe ń wù ọ́. Sórí ọmọ orógùn táwọn ìyá wa fi mọ́ rò mọ̀lá ní máa ń kéré tó dúró yẹn ń lọ́ga. Sórí báyìí tó ń lè tó ń sọ lẹ́ẹ̀kan sí pé arúgbó sáfẹ́ ń sọ tó kú sọ. Jẹ́ ìgbọ́nà jáde jẹ́ ìgbọ́nà. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́. Jíjí inú kò dàbí irú. Kọ̀ní jáwé. Jágbẹ́kúta sọ́dọ̀. Àwọn ìdẹ́nu. Onígìrì. Òwúrọ̀ dẹ̀dẹ̀. Ọlọ́wọ́ Gìrì ti sẹ́ pápá. Àwọn bàbá kú bàbá rẹ̀. Gìrì lọ́pàá. Àwọn yàrá yàyín. Gìrì lọ́pàá. Ọwọ́ sọ̀rọ̀ wèrè bí. Kò ní ṣe ẹni ẹyẹ òye tí gbé yẹyẹ tí ò padà yẹ lẹ́fun. Ẹ tẹ́rì náà wò lẹ́yìn. Etí ìfẹ́ ìfẹ́ lẹ́yìn. Ẹ mọ̀ pé wèrè gbélé mi. Bá mi ṣe rí pé dánwò tẹgbélé àwọn ọ̀dọ́ láyà yìí ṣe rí pé ó ti pọ̀ jù ni. Bá mi ṣe sì rò pé wọ́n lè yege báyìí. Ó ti pọ̀ jù bá mi abẹ́fẹ̀ kí n wulẹ̀ lọ́pọ̀ gan ni. Àbíkẹ́ Àbíkẹ́ fọkàn rẹ balẹ̀ ìdánwò ńlágbára ń tòótọ́ ṣùgbọ́n bàbá tọ́ fàdífà láṣẹ ní àtọ́ ń dẹdun arinlẹ̀ mo sì mọ̀ pé ọlá ò gbọ́dọ̀ tán lé mi ìwọ náà ò ní fẹ́ kí n dẹdun arinlẹ̀ Àbíkẹ́ ó lọ́kọ. Ọ̀dà bá mi ní dẹni àná Elédùmarè ó sì fún wa sí. Bá mi mo fẹ́ wo ohun tí wọ́n ṣe ní àgbàlá. Ọ̀kárí ọlá. Ẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, àtúnkù ìlọ́nà lónìí. Àbúrò àdúgbò sáfẹ́. Ẹ̀lẹ́ o, ẹ kújọ́ mẹ́ta, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rẹ́ ẹnu, ẹ sì kú ètè jẹran, ẹ kú ẹnu fífẹ̀ bíi gàràngàràn ilé baálé, ilé bọ̀rọ̀kìnní, ẹ pẹ̀lẹ́, ẹ mọ̀ sí ilé ológbò, ilé ní ilé èkúté, wọ́n lẹ́gbọ̀n yín pẹ́pẹ́sẹ́, ọlọ́gbẹ́ ìdánwò kan bàbàrà kan jẹjẹ dìdìdì wọn lẹ́kàkalẹ̀. Ó ní káwọn ọ̀dọ́ ká lọ pọnmi kò gbọ́dọ̀ kún kò gbọ́dọ̀ ṣe ẹ dákun lórí páàfù mi àbí ká wọ̀nà pín yín kókó ńlọ́wọ́ dàtú bẹ́ẹ̀ ṣe ẹ dákun kí ló dé tó bẹ́ẹ̀ èyí ti ṣe é sí ẹ̀wẹ̀wẹ̀. Ọgọ ni tó o bá wá gọ̀ ó yẹ kó o wá àyè níjọ́ tán tẹ ìdánwò tán sí nǹkan wá àyè kó fi rẹ̀ ẹlẹ̀ kó lè bá aráàyè ṣe kó lè bá sórí burúkú ńjọ́ náà kán lè bá àmọ̀ kó rí burúkú ẹni pọn.
tí ìbá wa ṣe pórí burúkú ẹ nípọn ìwọ náà ó rádaràda gan mọ̀ tí ẹ wá sojú ìwọ ọmọkùnrin yìí o tí ìbọn bá wá ń wá gbogbo ẹranko tó ní wo ṣé bí ìtìgbìn tiẹ̀ wá ní ìwọ náà wò bó ṣe rí ẹlẹ́wù òdì sán fún ọ lépè gan-an ni. abúnibí ẹni láyìn àtòwètè mọ́kúta pàmí ikú nítorí bẹbẹ sọkọ wọn àgá ìrọ̀rùn ọ̀sán kápọ́ ní gangan nìkan ìyàwó torí lẹ́dùá ọba dániwáyọ ọba ṣẹ̀dá gbèrègèrè tí gbèrègèrè ní yọwọ́ nírú wọn. àbí ìwádìí oyè pé ogun yàtọ̀ sí ogun ogun yàtọ̀ sí ogun àtògùn méjèèjì nílẹ̀ ológun jọjọ ẹ ti gbà pé pélé ológun kìkì ogun ọ̀dẹ̀dì ológun kìkì ogun àtògùn méjèèjì lológun fi jagun lójoojúmọ́ tí fi kojú ogun tó gbẹ́dẹ́ gbogbo bí ogun jagun èyí ni kú dẹrẹ́ fi kojú ogun tí ẹ tó fi jogun lágùnjẹyè èyí tó fi fojú yín kan lẹ̀ kò ní bá kékeré èyí fẹ́ sí yín. ẹ bá ti rí ó ti mọ̀ ó wà ní lóògùn ló ń ṣe bí ìgbà ẹni pé ó tún ti padà dé bí ìgbà pé ó ti sọ wò ó wà ní lóògùn ẹ ń rí ó ti mọ̀ pé olóògùn ó ti rí ó má dáadáa. ìwọ tí pàgùn dá láàmú ó rí pàgùn gan ló fọ. wọ́n lè sọ dájú ẹgbẹ́ mi mo dó sí ẹbí náà torí ilé pẹ̀lú àdẹ́gbọ́dí ẹ̀dùn wọlé. lẹ́nu sáyẹn ọgbẹ́nu ẹ̀ sáhùn ọwọ́ sẹnu yánmọ̀yánmọ́ sọ̀rọ̀ kẹ́ẹ̀nà ìwọ gan ìyàwó tọ́ sí ìwọ yóò bá tiẹ̀ sọ kódà kó yege ìdánwò tán fún ọgán tó ń sọ pé ìwọ báyìí èmi kí n sàtàkù ẹ̀ ìwọ ló tako mi. ìwọ. tí n bá ní káwọn dẹ mú ọ ká fi ọ jàdó ká fi ọ fẹ́ kọ mu pàtó elédùn àgbọ̀ kò ti jọ sílẹ̀. gbẹ́gbẹ́ mi sọ̀rọ̀ rẹ̀ ń gbé ìbọn lọ́rọ̀ bó ṣe rí ìwọ gan ń wáyàwó ọlọ́wọ́ àrùn ẹgbẹ́ ẹ̀ ẹ tí ì rí gẹ́gẹ́ lẹ̀ yìí o á fi wèrè wó wèrè ẹ rí wàhálà. Àlàmú bọ́mọ rí ọ. tí kò sí ọmọdà sí ni ọ̀rọ̀ kan ló ń dọkàn mi láàmú tí mo ti rò sọ́tún mo rò sósì mo ní kí n mo lè ṣe n ò ríro òní mo wá fi gbéra pé kí n wá bá yín kí n wá ṣàlàyé ọ̀rọ̀ náà fún yín kẹ́ ẹ lè bá a là mí lóye. arówó sáfẹ́ ṣé bọ̀rọ̀ kẹ́ni arówó sáfẹ́ bọ̀rọ̀ kẹ́ni ojú ni fún gbogbo ìlú yìí kì í ṣàìmọ̀ fólókò. òun ló pe gbogbo àwọn ọ̀dọ́ ìlú sí gbàgede ẹ̀ tó ní wípé òun fẹ́ gbé ìdánwò kan fún wa wípé ẹni tó bá ti gbà òun ní ó fọmọ ǹṣaya òun ó sì fún un ní owó tó pọ̀ ó ní pé kí gbogbo wa ká lọ gbé agbè ká lọ fi pọnmi omi náà gbọ́dọ̀ kún kò sì gbọ́dọ̀ dédàjì. kẹ́ ẹ pọnmi sínú agbè. bẹ́ẹ̀ni. omi náà gbọ́dọ̀ kún. bẹ́ẹ̀ni. kò sì gbọ́dọ̀ dédàjì. ọ̀rọ̀ yìí ọ̀la tàbọ̀dì ó wúwo ẹ̀rù kọ́ lórí igi aka ẹ̀rù àké lórí igi aka ọ̀bàǹdù lórí igi aka tí igi aka nìkan níbẹ̀ nígbó ni. ọ̀rọ̀ yìí wúwo ó wúwo torí pé ó ṣe mí gan tí mo jẹ́ àgbàlagbà ó ṣe mí ní kàyéfì ṣùgbọ́n ní tí wàá gbọ́ lámọ̀ràn ni pé ọ lọ sínú ìlú alábàtà ìrùn sí bàbá amòye kan níbẹ̀ yóò tú gbogbo ẹ̀ fún ọ ó sì mọ̀nà àbáyọ kódà ọ wàá padà yìn mí láwo ọ̀dọ̀ ẹni tó ń lọ́hùn ọ̀mọ̀ràn lápè. ọ̀mọ̀ràn. bẹ́ẹ̀ ni ọ̀mọ̀ràn ni. èmi lọ̀mọ̀ràn tí mo yún oyún ògún nínú kára. àmọ́ o kárọ́ pọ́pọ́ láyé ká dàbí ẹni ẹ̀kọ́ láyé kára àtùbàlábà ká dàbí ẹni àtùbàlábà. kò sí mọ̀rànmọ̀ràn kan tó lè mọ̀ràn tó lódùmarè torí pò ń lọ mọ̀ràn tó boyún ní àwọ̀ ẹ̀dá. kárólì bàbá kẹ́ ẹ pẹ́ títí bí ará àgbà ni bàbá ọ̀rọ̀ kan ló ṣe bí bákan nínú ìlú wa tó tojú sú wa mo rò sọ́tún mo rò sósì mo wá rò pé kí ni mo lè ṣe nígbà tí mo ríro mo wá gbéra pa mo lọ bá gbà gẹ́gẹ́ bí ẹni tó lágbà ńlé nígbà tí mo débẹ̀ àwọn náà wá júwe ọ̀dọ̀ yín fún mi wípé gbogbo tí mo bá ti bá wá lọ́dọ̀ yín pé yín ń rojú tú ẹ̀ mo fi gbéra bàbá olówó kan nínú ìlú wa òun ló gbé ìdánwò ráńpẹ́ kan fún wa wípé ká lọ pọnmi sínú agbè náà gbọ́dọ̀ kún
kò sì gbọdọ̀ dédàjì ẹ sì mọ̀ wípé agbè tó yá pọnmi sí tí òkun ìdajì náà ní ló bá tojú sí gbogbo wa o làwa ń sáré ká là ń sáré ká ẹni mo fi lọ bá bàbá náà fi júwe ọ̀dọ̀ yín fún mi. Kárìmọ́dé ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí o ọ̀rọ̀ sùnnùkùn sí ní pẹ̀lú ojú sùnnùkùn la gbọ́dọ̀ fi wò torí wípé àdìtú ńlá lọ̀rọ̀ yìí. Àdìtú ńlá. Àdìtú ńlá ni wọ́n ní tẹ́rù bá kòkè tó sì kọlẹ̀ a tún máa níbì kan àgbé sí a sì tún máa níbì kan àgbé kà sórí bí àgbé kà ní tàwa àgbà ọ̀rọ̀ náà àbáyọ. ọ̀rọ̀ náà àbáyọ. ọkọ mi ó lè ṣeé ṣe kí èèyàn dúdú kó bí ọmọ pupa Àbíkẹ́ pé sọ máa lè sórí ìyá tó bí èmi tó dúdú họ̀họ̀họ̀ yìí èèyàn pupa ni tó wá rí bàbá tó bí bàbá rẹ èèyàn pupa ni tó wá rí nínú pupa bàbá rẹ àti pupa ìyá tó bí èmi ló ti mú ó èso máa lè Àbíkẹ́ èso máa lè. ó ti yẹn báyìí ẹsẹ ẹ pẹ mi kárí ọkọ mi. àmọ́ ìyá mi mọ̀ tó kù sáwò ìyá mi ẹ sì lérò pé ìdánwò tí bá mi fáwọn ọ̀dọ́ ẹ rò pọn lè yege ìyá mi ìdánwò mọ̀ ti pọ̀ jù ọmọ ti tóbi jù ìyá mi àgbà wọn mọ̀ ń dà lọ. Àbíkẹ́ ọkọ mi wọn ò yege kó pọ̀jù Elédùà ni ó bá ní ṣe yá fún gbogbo lélẹ́dùà lọ́wọ́ yóò bá ní ṣe fọkàn rẹ balẹ̀. ọṣẹ fèsì ìyá mi. kárí ọkọ mi lọmọ ṣe tí mo ń ràn. ẹsẹ ẹ pẹ mi. Àyìndé. ẹ̀gbọ́n mi. Àyìndé. ẹ̀gbọ́n mi mò ń jẹ́. mo sì gbé lọ́tọ̀ ó sì àwọn òun ní ẹ̀rọ kárí ó wà gbéra nísìnyí ó bá ń gbọ̀rọ̀ bàbá arówó sáfẹ́ ó bá ń gbọ̀rọ̀ wọn lọ. bàbá bọ̀rọ̀ kìíní. bàbá bọ̀rọ̀ kìíní ló yọ tó bá ti wá níbẹ̀ ó ní pé èmi Àlàmú o mo sọ wípé èmi ti pọnmi ságbe o àmọ́ mo lè dágbé káwọn ẹni tá a jọ wá gbé kọ̀ọ̀rọ̀ sá sí mi àmọ́ tó bá ti wá wọn fẹ́ràn kò gbọdọ̀ jọkùnrin bẹ́ẹ̀ ni kò gbọdọ̀ jọbìnrin. ẹ̀gbọ́n mi dúró náà ẹlẹ́ẹ̀ ti pọnmi ságbe àgbèdà omi dà. n ò rò pé orí rẹ pé ó ní nígbà pé orí ẹ̀ ọ̀sán túbà ó yá tètè mo kàn ní àgbè omi náà kò sì dé láyìí. bàbá o. ẹ̀gbọ́n mi ló rán mi sí yín. ẹ̀gbọ́n mi Àlàmú ló rán mi sí yín bàbá. Àlàmú. ara àwọn ọ̀dọ́ ìlú. Àlàmú alágbàṣe. bẹ́ẹ̀ ni bàbá. kí ló. ẹ̀gbọ́n mi Àlàmú ó ní sọ fún yín pé àwọn ti pọnmi ká gbé o àgbè náà sì wúwo wọ́n sì ní pé kí ẹ rán oníṣẹ́ tí ó ràn wọ́n lọ́wọ́ láti gbé àgbè náà wọ́n ní pé oníṣẹ́ náà gbọ́dọ̀ jọkùnrin bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ jọbìnrin. ní Àlàmú náà. bẹ́ẹ̀ ni bàbá. Olódùmarè ọmọ ṣe Olódùmarè ó ṣe o ọ̀dà kò burú wọ́n lọ bá ń sọ fún Àlàmú ipe àti àgbè o àtomi o pé kò fílẹ̀ kó bá mi ní gbàgede mi ní kíákíá báyìí. èyí tó jẹ́ gbàgede mi. mo ti bá wa bá o. ó yá gbéra Elédùmarè ó ṣe o. Olódùmarè ó ṣe o. ó àyà mi ń lọ sóde kankan lọ. lóde mọ́ ìyá yín ò bá wa. ọdẹ tí mo lọ ọmọ mi. ẹ̀gbọ́n mi. ẹ̀gbọ́n mi ẹ ti ṣoríire. bẹ́ẹ̀ni bàbá arówó sọfẹ́ nípa ẹ ti yege ìdánwò. bẹ́ẹ̀ni èmi la ò ní yọ̀ sí gbà àti tí ó rí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí ẹ̀gbọ́n mi. Olódùmarè mo dúpẹ́ o àṣẹ ká fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n òun ní mọ́gbọ́n kún bàbá ọ̀mọ̀ràn
mo dúpẹ́ àgbà òde tán lórílẹ̀ Àyìndé ẹgbẹ́ mi ẹ wò bàbá arówó safẹ́ ni pé kí ẹ máa kó ẹ̀rín kẹsí máa bọ̀ lágbàlá rẹ̀ nísìn. Àyìndé ó yá. bàbá yìí